gbàgàgbàgà bí yan bá mọ̀ bí ojú pìtìn ẹ bá dákun ẹgbẹ́ lọ́rẹ̀ efe kìtì jẹ Èkìtì ló torí yan. Bẹ́ẹ̀ ni o, Olúwa kú iṣẹ́ o, ó kú iṣẹ́ gidigidi, ó kú iṣẹ́ rabirabi, ó kú iṣẹ́ làǹtìlanti tó ń ṣe ní ìgbésí ayé wa. Ẹ̀yin ọmọ Júùnù, ẹ dìde ẹ bọ́ síbí, ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo wípé àwa láyé àwa láàyè, a dẹ̀ dúró gbọ̀nyìn gbọ̀nyìn. Igi tó ní aṣubú ó dúró lókèrè rétérété gbẹ́gbẹ́ Èkìtì ṣe ń kọ orin ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ̀yin ọmọ Júù, níbo lẹ wà lẹ́yìn? Ẹ darapọ̀ mọ́ mi, ẹ jẹ́ ká fi ìbẹ̀rẹ̀ oṣù yìí ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè wípé ó ṣeun o, àánú rẹ̀ dúró láéláé. Ọjọ́ ìbí tèmi ó ti fẹ́ẹ̀ dé tán o, tá bá máa rí ọ̀sẹ̀ méjì sí mẹ́ta báyìí ọjọ́ ìbí mi máa ṣe ní ìmọ̀ ti ẹ̀yin náà. Ẹ̀yin ọmọ Júù, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká farapọ̀ nínú oṣù yìí ká jọ ṣe ọjọ́ ìbí wa, ká ṣe papọ̀ ní ayọ̀ àti àlàáfíà. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ ẹ̀yin tèmi gbogbo, mo kí gbogbo yín náà gbogbo akú bẹ̀rẹ̀ oṣù yìí. Mo fẹ́ orúkọ tèmi kò yí padà, Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété náà ni èmi. Èjìrẹ́ òrìlà kí ọba ọmọ tá a ṣe bí èmi yìí á múra o, ìgbéraga kó àṣẹ Olódùmarè ni. Èmi lọmọ olóòkè méjì takọtabo lórí ọ̀rárán o, èmi lọmọ arìngbọ̀nrán mọ̀ ìyásílẹ̀ ọ̀nìkọ̀kọ̀ àfúlé àbárẹ̀ ẹ̀mìlà. Èmi lọmọ Èkìtì, aya ọmọ Èkìtì, Èkìtì di méjì lọ́dọ̀ mi, aya ọmọ aláwọ̀ kó tó dúró ẹ̀kọ́ máa kúrọ̀ sọ́jà kòwíkọ́ lọ́jà kan bomi alura, ọmọ ilé ìkúlé àdéwúre ìhánilé Èkìtì o. Èkìtì borí ohun gbogbo. Ẹ jọ̀wọ́ ẹ bá wa darapọ̀ gbogbo àwọn ọmọ Júù nínú oṣù yìí o, kẹ́ wá bá wa ṣe àjọ̀dún wa. A ti bẹ̀rẹ̀ léni o, léni báyìí láti bẹ̀rẹ̀ o, nítorí mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ̀yin àwa ọmọ Júù yìí ọmọ olóríire ni wà. Gbogbo àwọn ọmọ tó bá ti dín ní Júù pátápátá, ìyẹn ní oṣù kẹfà ọdún, ẹ má sọ wípé mo sọ ní èdè òyìnbó, ó yà sí mi lẹ́nu ni. Àwọn ọmọ tó bá ti bí ní oṣù kẹfà ọdún yìí ọmọ olóríire ni wá o, ọmọ alálùbáríkà ni wá o, ọmọ tó jẹ́ wípé gbogbo nǹkan rere tó bá ti fẹ́ bọ́ sí lọ́wọ́, bóyá ó ti lé nǹkan láti bí ìbẹ̀rẹ̀ ọdún yìí, tó bá àsìkò yìí tó bá ti bọ́ sí méjì báyìí ló máa bọ́ sí. Nítorí mo fi èmi yìí mo fi ṣe àpẹẹrẹ o, bẹ́ẹ̀ ni o, nítorí ire méjì ó máa ń sábà tẹ̀ wá lọ́wọ́ nínú oṣù kẹfà ọdún. Gbogbo oṣù bí ire máa tẹ̀ wá lọ́wọ́ o, àmọ́ tí oṣù kẹfà ọdún yẹn ire ńlá làǹtìlanti, ire tó tóbi, ire kàǹkà títí ẹ tó pé àwa gan a máa ń lanu a máa ń lanu àní lè pẹnu dé. Àwa máa yin Ọlọ́run lógo, àwa máa pe gbogbo àwọn ènìyàn wípé ẹ bá wa yọ̀, ire yìí ti tẹ̀ wá lọ́wọ́. Ó máa ń sábà ṣẹlẹ̀ fún àwa ọmọ ìràwọ̀ ti oṣù Júù, oṣù kẹfà ọdún yìí, tí ìràwọ̀ wa tó bá ti bọ́ sí láti bí ọjọ́ 21 oṣù karùn-ún títí dé ọjọ́ 21 oṣù kẹfà ni ìràwọ̀ yẹn máa ń gbẹ́. Àwọn olóyìnbó máa ń pè ní Gemini, àwọn èdè Italian tí mo ti wá wọ́n máa ń pè ní Gemini. Ìràwọ̀ tó dára, ìràwọ̀ gidi ni. Àwọn olóyìnbó á sọ wípé special, ọmọ tó yàtọ̀ ni wá o, ọmọ special ọmọ ni wá o, tó yẹ pé a máa ń kó oríire bá ẹbí, a máa ń kó oríire bá ará, a máa ń kó oríire gbogbo àwọn tó bá ti tà ní sàkání wa, tí wọ́n bá ti ní ìfẹ́ wa tọkàntọkàn, gbogbo wọn pátápátá la máa ń kó oríire bá. Olúwa ṣeun. Ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo gbogbo ẹ̀yin ọmọ Júù. Ẹ bá ti ń jáde ní oṣù Júù yìí o, torí oríṣiríṣi ni màá máa gbé síta, ẹ máa jáde kẹ́ wá darapọ̀ mọ́ mi, kẹ́ jẹ́ ká máa bára wa yọ̀, ká máa bára wa dúpẹ́. Àti ẹ̀ máa ṣe ètò nínú oṣù yìí. Àwọn ọmọ Júù tó jẹ́ wípé tán bá ti kọ́kọ́ yọjú, ó ní ẹ̀bùn tí a máa fún wọn nínú oṣù yìí. Ẹgbọ́n ẹ̀yin tèmi, ẹ má ṣe gbàgbé o, àti ẹ̀yin tẹ́ ẹ bí ọmọ sínú oṣù kẹfà ọdún, àti ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́, tẹ́ ẹ jẹ́ ìyá, tẹ́ ẹ jẹ́ ẹ̀gbọ́n, tẹ́ ẹ jẹ́ bàbá, tẹ́ ẹ ní ọ̀rẹ́, tẹ́ ẹ ní gbogbo ẹbí, tẹ́ ẹ ní ènìyàn tí ẹ nífẹ̀ẹ́ sí nínú oṣù kẹfà ọdún yìí, gbogbo yín pátápátá la pè nínú oṣù yìí o, kẹ́ wá darapọ̀ mọ́wọ́ torí bẹ́ẹ̀ lọ o. Ọ̀rọ̀ mi kò jù bẹ́ẹ̀ yẹn lọ o, yókù ìrora ọ̀bọ̀dẹ̀ ti dì sí o, àjẹkọ́ra o. Ìpàdé ìpọ́jà ẹ̀rẹ̀múrìn àríra ayèdè ìsìnbìrè bọ́lọ́sẹ̀kì tí ó yókù.